Ambulance Services Agency Twitter page @_ambulance1 O ambulance dídóòlà ẹ̀mí ní gbogbo ìgbà la dúró fún. bẹ́ẹ̀ ni dídóòlà ẹ̀mí ní gbogbo ìgbà ní àjọ O ambulance ni wọ́n dúró fún nípínlẹ̀ Ọ̀ṣun. Mo kí yín káàbọ̀ sí àkọ́tún O ambulance alpha ní iléeṣẹ́ wa rédíò Ọ̀ṣun ilé àwíyé òkè balẹ̀ nílùú Òṣogbo. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé ká sọ̀rọ̀ nípa dídóòlà ẹ̀mí àti ohun tó ní ṣe pẹ̀lú pàjáwìrì níbikíbi tí a bá wà, bó ni a ṣe lè kàn sí ẹ̀ka tí wọ́n rí sí ètò yìí. Ìdí nìyí tí ètò yìí tó fi wá sí orí afẹ́fẹ́. Ọ̀gá àgbà nílé iṣẹ́ Ọ̀ṣun Ambulance Services Agency wọ́n wà níbí. Onímọ̀ ìṣègùn òyìnbó Olúṣẹ́gun Babátúndé mo kí yín ẹ kú dédé àsìkò yìí. Ẹ kú iṣẹ́ ìlú, ẹ ṣeun àdúpẹ́. Kí ni tí ó gbé wa dòde lónìí? A rí pé ká tó ṣe ọdún iléyá ẹ wá sórí ètò ẹ dẹ̀ ṣe àwọn àlàyé kọ̀ọ̀kan fún wa ohun tó yẹ ká ṣe láti má jẹ́ kí ìjàmbá kó ṣẹlẹ̀ ní bí ọ̀pọ̀lọpọ̀ èrò bí ó ṣe wọ̀lú àti bí oríṣiríṣi nǹkan bí ó ṣe máa ṣẹlẹ̀ lákòókò pọ̀pọ̀ sísìn ọdún iléyá. Mo wá fẹ́ kẹ́ fún wa lábọ̀ ní gbogbo àkókò ọdún iléyá, gbogbo pọ̀pọ̀ sísìn, ṣé kò sí wàhálà kankan? wá àṣà àtọkùn. Mo kí àwọn olùgbọ́ wa ní ilé náà àkúṣẹ́ àkúyàlẹ́ta. Ó ṣe ní kàyéfì wípé iléyá tá a ṣe kọjá yìí ó wà lára iléyá tí a ti rí láìpẹ́ yìí púpọ̀ jù tó mú ìjàmbá mọ́tò tó sì mú ewu àti ẹ̀mí dání tó pọ̀ gan. Níléyá tọdún yìí? Tọdún yìí ó kọjá nǹkan tí àwa gan lérò. A rí i pé oríṣiríṣi ìjàmbá tó ṣẹlẹ̀ káàkiri, tí gbogbo ìjàmbá tó ṣẹlẹ̀ ó pọ̀, á ní bíi 38 fatal accident altogether tó ṣẹlẹ̀ káàkiri lásìkò ilé. Ní ìjàmbá tó lágbára tó dẹ̀ jẹ́ pé a níbi tó yẹ pé àwọn èèyàn kú gan èèyàn 6, níbi tó yẹ pé èèyàn kan ọlọ́kadà kan ẹlòmíì tiẹ̀ wà tó jẹ́ pé òun nìkan ló dá wà lórí ọ̀kadà tó ṣubú tó dẹ̀ kú. Oríṣiríṣi la rí tó jẹ́ pé iléeṣẹ́ wa gan mọ̀ lára níbi àti tètè máa pèsè ìtọ́jú pàjáwìrì fún àwọn ènìyàn wọ̀nyí. So a dẹ̀ tún rí wípé tá bá wò lọ síwájú wò lọ sẹ́yìn, àwọn nǹkan tó fà á gan àti ẹ̀lì àkọ́kọ́ rò pé àbí nítorí pé ètò ìdìbò súnmọ́ lásìkò yẹn ló fà á ní pé èrò pọ̀ sí àbí àti ẹ̀ tí bẹ́ẹ̀ nìkan ṣe máa sọ̀rọ̀ yìí a lè tí ì rí ìdí kan. A ṣe ń foríkorí pẹ̀lú àwọn àjọ ìṣọ́jú pópó road safety láti wò ó wípé kí ni ohun gan tó lè fa irú àwọn nǹkan ìjàmbá tó pọ̀ tó bẹ́ẹ̀ lásìkò yẹn. Because a rí i pé àsìkò a máa sọ pé ember month, pásìkò tí oṣù bàbá ti dé bóyá gbà yẹn ni àwọn nǹkan yẹn máa ń pọ̀, ṣùgbọ́n eléyìí kò rí bẹ́ẹ̀. Àbí nítorí pé bóyá ètò ọrọ̀ ajé ìlú bóyá nítorí pé ó le díẹ̀, bóyá ìṣe táwọn èèyàn fi ń wá owó ó pọ̀ jù, àbí ìṣe tí àwọn èèyàn fi ń. Ẹ̀yin ò lérò pé bóyá eré àsápajúdé pé jẹ́ ń sáré kérò lọ? Òun náà ni kọjọ́ má ti lọ kí n tún ṣiṣẹ́ díẹ̀ sí. Gbogbo àwọn nǹkan yẹn náà ń wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn ó máa ń ṣẹlẹ̀ tá a máa ń múra fún, ṣùgbọ́n eléyìí ó pọ̀ sí i. Àwọn ò bóyá àbí torí pé ètò ọrọ̀ ajé ìlú bóyá ó le díẹ̀ sí, bóyá tó wá jẹ́ káwọn èèyàn tó máa sá eré àsápajúdé ju ti tẹ́lẹ̀ lọ, àbí kó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ìdààmú ló bá ẹlòmíì, ọkàn pòrúurú. Tọkàn ẹlòmíì bá pòrúurú, ọkàn ò ní sí níbi nǹkan tó ń ṣe, ó lè mú ìjàmbá wá. Tàbí ká rí wípé bóyá ọ̀pọ̀lọpọ̀ tún lo oògùn olóró púpọ̀ jù láti gbé àwọn àkólé kan yẹn kúrò. Ẹ rí i pé ẹlòmíì wà tó jẹ́ pé ibi oògùn olóró ni wọ́n máa ń farapamọ́ sí tí wọ́n bá ní ìṣòro kan àbí ìkejì. Gbogbo àwọn nǹkan yẹn là ń wò lẹ́yọ kọ̀ọ̀kan láti rí wípé kí lọ, ṣùgbọ́n ọdún iléyá tá a ṣe kọjá yìí ó mú ìjàmbá tó pọ̀ lọ́wọ́. Àkọsílẹ̀ tá a ní fún ìjàmbá ó ju ní àsìkò iléyá ó ju àwọn tá a ti ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti bí ọdún bíi 4 sẹ́yìn lọ. Ẹ ṣeun adúpẹ́ dókítà wa. Ǹjẹ́ nínú àkọsílẹ̀ yìí àti bí ẹ ṣe dojúkọ wàhálà yìí lákòókò yìí, ǹjẹ́ iléeṣẹ́ yín ǹjẹ́ apá tó ìkápá yín tó ìwọ̀nba tẹ́ ẹ lè ṣe lákòókò náà? Yes, actually nínú àwọn nǹkan bẹ́ẹ̀ náà ìmúra sílẹ̀ wa máa ń pọ̀. A dẹ̀ ní àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tí gbogbo àwọn staff wa paramedics àti driver gbogbo wọn ni wọ́n jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ wọn bó ti tó àti bó ti yẹ.
ó kì í ṣe pé ó kún wa lọ́wọ́ jù ṣùgbọ́n ó kàn ju bí a ṣe máa ń rí lọ ni and gbogbo àwọn èèyàn tó bá wà nínú ìlú ní orígun mẹ́rẹ̀ẹ̀rin Ọ̀ṣun state náà ni wọ́n á rí wípé ní àsìkò yìí pé àwọn òṣìṣẹ́ wa wọ́n gbìyànjú àdẹ̀ ṣe bó ti tọ́ àti bó ti yẹ gbogbo tó yẹ ká ṣe la ṣe ìjọba náà kún wa lọ́wọ́ ní gbogbo ọ̀nà gbogbo àwọn hospital tí a jọ ní ìfọwọ́sowọ́pọ̀ Wesley Guild Hospital Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University Teaching Hospital Ifẹ̀ ní Ọ̀ṣun Teaching Hospital Òṣogbo àti àwọn general hospitals wa àtàwọn private hospitals míì tí a tún bá ní àjọṣepọ̀ náà gbogbo wọn ni wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà gbogbo àwọn òṣìṣẹ́ tí wọ́n wà níbẹ̀ ni wọ́n kún wa lọ́wọ́ tí wọ́n dẹ̀ ràn wá lọ́wọ́ gan dẹ̀ gbé òṣùbà ramandẹ fún gbogbo wọn pé wọ́n kú iṣẹ́ wọ́n ṣeun gan. Thank you very much. If you are just joining us, this is OSBC Radio 104.5 FM Ilea Wiye Okebale Oshobo. The program is O Ambulance, and we have in the house the General Manager, Osho Ambulance Services Agency, Dr. Olusegun Babatunde, who is always here the last once in a month to give us awareness on what is going on in that agency. And the last time he came here was the week of festive period of Ileya Festival, and he talked about the preparedness of this agency towards this celebration. You were saying it that you recalled more fatality during that time than the normal time and during other festive period. Those fatality or those fatal accidents, weren't you prepared for them? We were quite well prepared for them, and we faced them headlong, and we actually made a lot of successes around that, even in a better form than we have been doing before, because we have well-trained hand. The paramedics are well-trained, and the drivers too. The paramedics drivers too, they're well-trained, and we can't do it alone. The collaborations with all the the emergency unit of all the general hospitals, the teaching hospitals in the state, and the private hospitals that we are collaborating with actually help us to perform excellently well, and we were able to actually sit up to the task, and we did well. We did our best, and God was on our side too. And actually, it was higher than the numbers of fatalities from road traffic accidents that we have been recording during the Ileya Festival in the previous years, and I think we are still looking at the factors that could be responsible for this, and the road safety too. They really tried, and the police, they tried very well to actually support and not also to prevent some of these fatal accident. But well, it has happened, we are moving on, but we just need to actually let the populace know quite well that it wasn't a pleasant experience, and the family that lost one or two members, whether distant or close relative, will know what we are saying now. Nobody pray for such occurrence in our society, and maybe we should also make sure that we prevent such occurrences. And I think all the Federal Road Safety Corps and police and other agencies that has to do with road safety and driving regulations will also need to step up on campaign against this. And I think the NDLEA too may need to come in to actually do some drug test for drivers. I think it may be one of the major reasons for increase the number of road traffic accidents. When somebody is on high drug, you never can tell what can be the result of. Maybe peradventure during that time they were thinking of making more money for their family, being a festive period, and kind of want to overspeed and do things irrationally. Well, that has always been one of the reasons why traffic, increase during every festive period. That reason has always been there. But maybe now that the economic hardship is a bit, the inflation, rate is high and things like that, maybe it could result to people trying to do more work and
engage in use of hard drug, probably to enhance their performance in terms of physical strength. But many people wouldn't actually know that things like that may not end well. So I'm not disputing the fact that the economic hardship might make people want to do more, but it's a factor that has always been there. Okay, so thank you very much, Doctor. Let's look at this period that the coldness is somehow unbearable for some people. And there's some of these Okada riders and even drivers would want to take 1 or 2 shots of what they are not expected to take. How prepared are you? We pray that we won't experience accidents, even fatal or non-fatal accidents, but peradventure it happens. How prepared are you for this cold weather? Well, we always say prevention is better than cure. Well, as a medical doctor, what I'm going to say is that people should observe the rules and regulations, associated with driving. I think if we do that, nobody wants to die. Even somebody who has gone out to smoke weed or to take hard drug, codeine, Refnol, so many other, drugs that people abuse around it. Even those people that have gone there to take it, they didn't take it because they want to die. Some of them take it because they feel it's relaxed them, it makes them feel better, make them feel high, and they forget their problem in the immediate term. And so I don't think anybody wants to die. I think we just need more awareness and advocacy, enlightenment campaign to make people know that when you want to drive, whether Okada or car, any form of vehicle that you want to drive, you should know that when you drink, you don't drive, and when you drive, you don't drink. I think it's very important that we'll emphasize that, because it's one, and we are talking about cold weather now. Cold weather, it's this kind of weather come with its own challenges, and one of the challenges is people feel cold. One, we have different kind of flu, malaria could come, catarrh, different kind of things come around that, and people take different kind of medicine to actually. Some of the medicine that people take during this time, because you have catarrh, there are medicine that sedate you, that could put you to sleep. And if you really don't know much about it and you are sleeping while driving, the risk of that person involving in a road traffic accident, even killing somebody, is high. So when you use a drug because you have catarrh, yet you want to drive, you don't want to rest at home because you want to make money, those things could be so. But if you think more about your life, you know that any drug that you are taking that will not make you to be able to perform excellently well in your duty, you avoid taking them, or you take them and relax at home, because it's only somebody that is alive that can live to recount any story that has happened. Or even whether you want to make money to send your children to school, or you want to feed yourself, you want to do whatever, it's only when you are alive that you want to do all those things. When you are not alive, you won't be able to do all those. So I feel that what is most important is that as far as Ocean Ambulance Services Agency is concerned, we are well prepared to save life around the clock. Anytime, anything that happens, whether no matter how remote that place is, we are there. Under 5 to 10 minutes, we will be there. But it is not always. We know that we can't live without accidents, but it is always good to prevent it. So I want to say once again, let us observe road signs. This time around, rain is falling now. Let us check our wipers, whether it works well or not, before we leave home. When you leave home and your wiper is not working well and you don't want to park and you are going like that, you may not really be able to see the front very well, and you bash another vehicle, whether oncoming vehicle. So I think let us make sure we check our wipers very well. Let us make sure our brake works very well. Let us make sure that the condition of our vehicle is good, and we, the driver of the vehicle too, we are in good state of mind. Thank you, Dr. And when it happened, don't forget to call your ambulance in case you have, tried to. If you say you're a good driver, what about the other person that is coming? He may not be a good person. So if accident happen, do not hesitate to call our ambulance. We are always there to help.
ẹ ṣeun dókítà wa ohun tí a ṣe sọ tán ní èdè òyìnbó yìí náà látú ní èdè yorùbá mo ní lákòókò ẹ rí i pé òtútù àsìkò ó gara pọ̀ ó gara gan ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́kadà àti onímọ́tò míì náà ni wọ́n wò pé òtútù tó gara pọ̀ yìí lè wọ swẹ́tà yìí lè ṣe jẹ́ ń sá kinní díẹ̀ sọ́fun kí n fi gbọ́nra nù kí n fi gbòtútù nù àgbàdúrà kí ìjàmbá ọkọ̀ kó ṣẹlẹ̀ tàbí kó ṣẹlẹ̀ tán kó wá di pé yóò pọ̀ lọ́rọ̀ràn débi tí ó mọ mẹ́mi lọ mú nǹkan àwọn ògbàdúrà rẹ̀ ṣùgbọ́n àìbá àmọ́ àwọn kọlọ̀rọ̀ sí kọ̀ọ̀kan tí wọn ò gbọ́rọ̀ tí wọn ò fi tí wọn kó bẹ́ẹ̀ lòmíì ǹjẹ́ agbára dìde irú àkókò bẹ́ẹ̀. ẹ ṣe àtọkùn agbára dì gan kò sígbà tí iléeṣẹ́ Ọ̀ṣun Ambulance Service Agency tí kò gbáradì láti dojú ìjà kọ gbogbo àbí láti dojú kọ gbogbo pàjáwìrì tó ní ṣe nípa ti ètò ìlera kò sígbà tẹ́ pè wá tá a dá wa lóhùn ṣùgbọ́n ìmọ̀ràn tí àwa máa gbà gẹ́gẹ́ bí onímọ̀ ìṣègùn ni wípé ó sàn kí ìjàmbá má ṣẹlẹ̀ ju wípé kó ṣẹlẹ̀ ká tètè káìṣà wa máa wá bá ṣe fẹ́ dù lọ torí ẹni tí ìjàmbá bá ṣẹlẹ̀ sí pé ẹ̀mí ẹ̀ ti lọ ó ti lọ ní àfọmọ́lẹ̀ á fi òbí sílẹ̀ á fi ìyàwó sílẹ̀ á fi ara ilé sílẹ̀ so wàhálà yẹn á tún máa pọ̀ sí tí a bá ṣọ́ra tẹ́ bá wo economic hardship oríṣiríṣi wàhálà tí ó ń súyọ láti ìdí ìjàmbá ojú pópó àti ìjàmbá míì tó ní ṣe pẹ̀lú ètò ìlera fún àpẹẹrẹ ẹni tó bá lásídẹ̀ǹtì tó bá kú nísìnyí bóyá nínú ilé ló ti lásídẹ̀ǹtì ni o àbí lójú pópó ni ló ti lásídẹ̀ǹtì tó bá kú àti bóyá òun ni ẹni tí gbogbo ìdílé wọn fojú wò pé ó ń fún wọn ní jíjẹ mímu tí wàá di pé ó kú tó bá kú ẹ wá dúró ìnira tí ó kó àwọn yẹn sí ọmọ àdọmọlọmọ ìyàwó adíyàwó níyàwó àwọn òbí náà bóyá òun ló ń tọ́jú àwọn òbí yẹn náà ìrònú yẹn lápá òbí mi tó gbogbo àwọn nǹkan wọ̀nyí ìpáyín kéke ìrora àti ìnira yìí láàlè ikú àìtọ́jọ́ gbogbo ẹ̀ láàlè fi òpin sí tàbí ká dínkù tí a bá rí wípé a fojú sí àwọn àti àdúró ní ìbámu gbogbo òfin tí àwọn ẹ̀ṣọ́ ojú pópó ṣe sílẹ̀ fún wa pé tá bá ń wa ọkọ̀ ká má mu ọtí tá bá mu ọtí ká má wa ọkọ̀ ká má lo oògùn olóró kò sí bó ṣe lè létò ẹni tó bá wà láyé ní ó rí àyè ṣe bàbá fún ọmọ àní àbí dáṣe ìyàwó fún ọmọ dáṣe ìyàwó fún ọkọ ẹ̀ àbá ṣe bẹ́ẹ̀ ọkọ fún aya ẹ̀ so tí a bá pa àwọn òfin wọ̀nyí mọ́ a rí wípé ìwọ̀nba ni nǹkan tí ó ṣẹlẹ̀ ní tó bá tiẹ̀ ṣẹlẹ̀ gan kò ní jẹ́ nǹkan tó kọjá nǹkan tí èèyàn lè dù lọ ṣùgbọ́n ẹni tó bá ti mọtí yó àbí ẹni tó ti mu egun olóró yó ẹ rí wípé tó bá ṣe nínú ìjàmbá yálà nínú ilé àbí lójú pópó ìjàmbá yẹn máa ń burú ju bó ṣe yẹ lọ so ẹ jẹ́ ká make sure wípé a bọ̀wọ̀ fún gbogbo òfin tó rọ̀ mọ́ wíwa ọkọ̀ ní ojú pópó àti nínú ilé náà ká dẹ̀ tún rí wípé ní àsìkò yìí ọ̀pọ̀lọpọ̀ ẹ rí pé àsìkò kọ̀ọ̀kan máa ń wá pẹ̀lú ìṣòro tí ẹ ní ìṣòro àsìkò yìí ni wípé ọ̀pọ̀lọpọ̀ á ní ọ̀fìnkìn wọ́n á ní ikọ́ wọ́n á ní kàtà ibà gbogbo oríṣiríṣi àwọn kan ló ń ṣẹlẹ̀ jẹ́ pé tí wọ́n bá dé lọ hospital oògùn tí wọ́n á fún èèyàn náà oògùn tó lè mú kéèyàn sùn díẹ̀díẹ̀ ni tí èèyàn bá tún á rí wípé wọ́n fún un lóògùn tá a jẹ́ kó sùn so tá a bá lọ hospital alákọ̀ọ́kọ́ oògùn tó bá fún ẹ jẹ́ ká mọ bí dókítà wa léèrè pé tí oògùn tó ń fẹ́ fún mi yìí o ṣé oògùn tá a jẹ́ kí n sùn ni ṣé oògùn tí ò ní kí n má wa ọkọ̀ ni ṣé oògùn tí ò ní kí n má ṣe àwọn nǹkan báyìí báyìí tá bá ti mọ àwọn nǹkan yẹn àwa náà lè mọ̀ wípé okay oògùn tán fún mi ó lè jẹ́ kí n sùn má jẹ́ kí n wa ọkọ̀ kàkà tí màá fi wa ọkọ̀ tí màá lọ fi ọkọ̀ gbá tàbí kí n fi pààyàn àbí kí n fi dá wàhálà mi sílẹ̀ ká lè máa béèrè àwa tá a jẹ́ òṣìṣẹ́ ìlera náà tá bá fún àwọn ènìyàn ní oògùn ẹ jẹ́ ká máa gbìyànjú láti rán wọn létí ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì wà ní èrò máa pọ̀ ńlẹ̀ tó jẹ́ pé àní lè ṣàlàyé bó ti tó àti bó ti yẹ àti ibilé tá a ti ń fún wa lóògùn náà àwọn apò oògùn wa náà ká gbìyànjú kí gbogbo aṣiṣẹ́ papọ̀ láti máa sọ fún wọn pé oògùn yìí lè jẹ́ kẹ́ ẹ sùn díẹ̀ o ẹ má wakọ̀ ẹ má ṣe báyìí bá ṣe máa ṣe yẹn ẹ jẹ́ ká máa tún rán wọn létí dáadáa so that á dín àwọn ìjàmbá wọn yìí kù tí ìjàmbá bá wá ṣẹlẹ̀ àgbàdo àbíkọ́ ló máa yẹ ká rí ṣùgbọ́n tó bá wá ṣẹlẹ̀ ẹ má tẹ̀tì láti pe iléeṣẹ́ O ambulance àwọn nọ́mbà wa tó wà ní tá a ti pè nínú àwọn jingles wa yìí ó wà ń bẹ àwọn nọ́mbà yẹn ní 070 80 60 1212 yeah 070 80 60 1313 then 091 36 000 0 mẹ́ta
yes 633 633 091 091 36 36 000 000 631. 631. Yes. Ẹ ṣeun àdúpẹ́ òun náà lẹ ti gbọ́ lẹ́nu dókítà wa tí wọ́n jẹ́ ọ̀gá àgbà nílé iṣẹ́ àjọ tó ń rí sí pàjáwìrì tó ní ṣe pẹ̀lú ìlera nípínlẹ̀ Ọ̀ṣun, General Manager Ọ̀ṣun Ambulance Services Agency. Ẹ ṣeun àdúpẹ́ yẹn wá àkókò tí tó fún yín láti pè káyìn náà béèrè ní tó bá rú yín lójú lórí ètò yín. Agbègbè gbolẹ̀ yín wà, bóyá ẹ̀yin wò pé ìtọ́jú pàjáwìrì ẹ nílò rẹ̀ ládùúgbò yín àbí wọ́n ń ṣe dáadáa, àkókò rẹ̀ láti lù wọ́n lọ́gọ̀ ẹnu. Ẹ pè sí 081-8777-5777 081-8777-5777 ní nọ́mbà tẹ ní àǹfààní láti pè sí. Òpópónà tó lu já sí yàrá agbára wa rèé láti bá ọ̀gá àgbà iléeṣẹ́ tó ń rí sí pàjáwìrì nípa ti ètò ìlera tẹ fi lè bá wọn sọ̀rọ̀ ní eléyìí. Mo kí yẹn kú òun sà. Ẹ jẹ́ ká wo àwọn. tá a bá ṣe dáadáa náà ẹ pè wá kẹ́sọ̀ fún wa ẹ̀yin lè lè jẹ́ ká mọ ibi tí ó kù sí, ibi tá a ṣe sí. Òun náà lẹ ti gbọ́ yìí o, wọ́n ní gbogbo ibi tí kùdìẹ̀kùdìẹ̀ bá wà lágbègbè tí yín ni àbí níbikíbi tẹ́ ti kẹ́fín ẹ̀, àkókò rẹ̀ láti pè. Àwọn náà mọ̀ bí wọ́n ó ti bá àwọn èèyàn wọn sọ̀rọ̀. Ẹ lọ ẹ káàárọ̀ o. Ẹ ṣe wọn bá rìn kúrò lẹ́gbẹ̀ẹ́ rédíò yín díẹ̀. Orúkọ yín? Bàbá wo ìfà ni láti ìlú Mọ́tífà. Láti ìlú Mọ́tífà. Bẹ́ẹ̀ ni àtẹ̀tẹ̀ ìdìbò wa níbi ìgbà yẹn. Ìbéèrè yín sà. Ẹ jọ̀ọ́ ẹ bá mi sọ fún àwọn olóòtú ẹgbẹ́ bá sọ̀rọ̀ yìí. Tọ́ba mi tọ́ba lè lójú àdúgbò wa náà àdúgbò wa yìí bí a bá ti tọ́jú rẹ̀. A ti tì rí àwọn àgbàlaka tó yẹ. Wọ́n bá ní mójútó owó ẹ̀ka wọn ọyẹ kó wà ní gbogbo local government kọ̀ọ̀kan ní ìdíkó kó wà ní state capital lásán. Tó bá ti ṣẹlẹ̀ ládùúgbò kọ̀ọ̀kan ní local government kọ̀ọ̀kan kéèyàn máa rí wọn pè lọ́wọ́ kan. Wọ́n á dá yín lóhùn. Ìṣẹ̀lẹ̀ yìí omi ká péyàn látòṣù tó ń sè é kókó jẹ́ pé Masifa ló lè jẹ́. Wọ́n á dá yín lóhùn sà. Ẹ ṣé bàbá. Yes sir, wọ́n á dá yín lóhùn. Hello. Ẹ ṣe wọn orúkọ yín. Mo fẹ́ torí wá sẹ́gun adé oríkẹ̀rẹ́ àwọn ènìyàn aláàjì ìdílé ìdásílẹ̀ òwúrọ̀ àbí ìdílé tó kó mà ní o. Alhaji Jésù. Yóò dára ọ̀sẹ̀ àti ìdílé tó wá tó kí n tó ilé ìpàdílẹ̀ fún ẹ mo gbàdúrà lọ́wọ́ tẹ̀ ẹ́ lọ́jọ́ ẹ̀ ní títẹ́ sí o. Àmín. Ẹ̀yin náà lè sọ́ra àbáyé jẹ o. Àmín. Ọwọ́ ẹlẹ́gbẹ̀ẹ́ ni mo fi ọ̀dá yẹ kìlọ̀ fún awakọ̀ ẹ̀jẹ̀ ká tẹ̀lé yóò dára fún yín o. Àmín sà. Ẹ̀jẹ̀ tó bá kú wáyé o. Àmín. Ó dàbọ̀. Ẹ ṣé bàbá. Kó tó di pé ìpè mi ò wọlé dókítà ẹ bá ń dá bàbá òkìkí ifá lóhùn. bàbá òkìkí ifá láti Masifa kò sí local government tí ó ambulance ò sí o gbogbo ibikíbi tí ẹ bá wà tẹ́ bá pè wá láàrin ìṣẹ́jú 5 sí 10 àwọn débẹ̀ kò sí àwa lẹ́jìgbò àtúwà ní làwọ́ gan àtúwà tricycle ambulance ní làwọ́ nínú gan. Hello. ẹ ṣé gan. Hello. Ẹ ti wọlé ẹ kú ìyálẹ̀ ta o. Tó ọ̀dọ̀ yín ni o. Hello. Ẹ má bínú ẹ jẹ́ ká gba ẹlòmíì láàyè 08187775777 òun ni nọ́mbà tí ẹ láǹfààní láti pè sí láti béèrè tí ó bá ń tawọ́ tasẹ̀ nínú yín tàbí ìmọ̀ràn tẹ́ ní fún wọn tàbí ẹ fẹ́ lù wọ́n ní ọ̀gọ́ ẹnu nílé iṣẹ́ tó ń rí sí pàjáwìrì tó ní ṣe pẹ̀lú ètò ìlera. Dókítà wa bó bá jẹ́ wípé Ọlọ́run ò ní jẹ́ rí ogun náà o a sì ní rí wàhálà èèyàn tó forí lulẹ̀ tó ṣubú tàbí tí nǹkan ṣe bóyá ńgbà tí wọn tètè rí bóyá oko níbẹ̀ àbí nǹkan kan tájọ tí yín sì ń bẹ́ ń tòsí ṣé ẹ lè dá sírù nǹkan báwọn. Hello, ẹ kúrò lẹ́gbẹ̀ẹ́ rédíò yín ẹ jọ̀ọ́. Orúkọ yín sà. Ayé Adédèjì láti Àfàáké. Àfàáké. Oko Èjìgbò ni. Ọ̀dà ìbéèrè yín sà. Abẹ́ kí ẹ ti sọ̀rọ̀ ni o. Wọ́n kú sẹ́lẹ̀ o. ẹ ṣé o. Ọlọ́run máa fún wa ṣe o. Àmín. Àdùnmọ́ lọ́gbọ̀ ẹnu wọn ṣe ń tọ́ o. ẹ ṣeun gan. Ẹ ṣeun adúpẹ́. Ẹ ṣé bàbá wa Adédèjì láti Àfàáké. Mo béèrè kan mo ní ṣe àjọ yín náà lè dá sí bóyá irú pàjáwìrì nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ tí a sì ti rí àjọ panápaná pè tẹ́yìn sì wà ń tòsí. àjọ wa ò ní ẹ rí i pé tẹ́ bá ti pé nọ́mbà kan wà
tí ìjọba fi síta táwọn èèyàn ń pè àwọn panápaná náà ní nọ́mbà wọn tẹ́ bá ti pè ó ṣẹ́ni gbogbo tó bá ti ní í ṣe wípé tó jọmọ́ pé èèyàn farapa tí wọ́n bá ń jó níbi kankan àwọn èèyàn lè farapa ń bẹ̀ ẹ pè wá. ẹ̀yin náà dáhùn. hello ẹ kú ìyálẹ̀ tán o hello orúkọ yín o à ń gbọ́ yín kí lórúkọ yín tó ó ti rebété látọ̀dọ̀ yín ni o ń tẹ̀ sọ fún wa ni pé kò sírú ìjàmbá kíjàmbá tó bá ti ní í ṣe pẹ̀lú ìfarapa wípé ó lè la ẹ̀mí lọ ẹwà ń bẹ̀ fún wa. bóyá nínú ilé o bóyá lójú ọ̀nà lóko ní gbèríko lójú tí ní gbogbo ibikíbi tó wù kó jẹ́ ẹ ṣàpè nọ́mbà wa. kò wá síbi tẹ́ ẹ̀ lè dé. kò síbi tá a lè. bó o ní mọ́tò yóò ti dóko. oko alẹ́ ambulance tó jẹ́ pé ẹlẹ́sẹ̀ mẹ́ta. ẹlẹ́sẹ̀ mẹ́ta. láwọn gbèríko. láwọn gbèríko tó sì ń ṣiṣẹ́ 08187775777 à ń retí ìpè yín ó dàbí pé ojú òpó yìí ó ní bó ṣe jẹ́ ẹ dókítà wa kó tó di pé a máa lọ ẹ bá mi tún àwọn nọ́mbà wọ̀nyí pè lẹ́ẹ̀kan sí. 070 80 60 1212 1212 070 80 1313 lẹ́tí gbọ́ yẹn o 091 bẹ́ẹ̀ni 36 000 0 mẹ́ta 631 091 36 000 633. ẹ ṣeun adúpẹ́ dókítà wa kó tó wá di pé a máa lọ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú Ọ̀ṣun Ambulance Services Agency báwo ni ẹ ṣe ń ṣe tí wọ́n tún fi ń fi ìmọ̀ kún ìmọ̀ torí pé nǹkan ò dúró sójú kan ìmọ̀ gan ò dúró sójú kan. ẹ ṣe atọ́kùn ní gbogbo lóòrèkóòrè tó bá wọ àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú wa ẹ rí i pé tẹ́yìn kan bá rí ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ ẹ rí i pé wọ́n dángájá lóòrèkóòrè là ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ àti ìfìmọ̀kúmọ̀ fún wọn fáwọn tó jẹ́ dírẹ́fà tàdé ń ṣe nífọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ní agbọ̀n yìí ni tí ṣàwà nìkan là ń ṣe. ẹ ṣeun àdúpẹ́ kó tó di pé a máa lọ gẹ́gẹ́ bí a ti sọ mọ́ ọ̀rọ̀ ṣáájú inú òtútù la wà yìí òjò ń rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ṣùgbọ́n òtútù yìí pọ̀ púpọ̀ àtẹni tí ń wakọ̀ ni o àtẹni tí ò wakọ̀ ni o àtẹni tí ń gọ̀kadà ni o àtẹni tí ò gọ̀kadà ni o ẹ gbà wá nímọ̀ràn ká má bàa lùgbàdì ìfarapa. lọ́la kọ̀ọ̀kan gbogbo àwa tá à ń wa ọkọ̀ ẹ má jẹ́ ká mu ọtí ẹ má jẹ́ ká lo oògùn olóró tá a bá ń wa ọkọ̀ ẹ jẹ́ ká sùn dáadáa ká tó bẹ̀rẹ̀ ṣe oorun ṣe pàtàkì lára ẹni tó bá sùn dáadáa ẹ rí pé lẹ́yìn ìgbà téèyàn bá sùn tá a bá jí ara wa máa di ọ̀tún à ń lè ronú dáadáa à ń lè fọkàn sí nǹkan tí a bá ń ṣe ìyẹn bẹ́ẹ̀ lọ́dọ̀ gbogbo wa generally ẹni tí kò ń ṣe tó wa mọ́tò náà tó bóyá ẹni tí èrò tó wà nú ọkọ̀ tá a bá wọnú mọ́tò tá a bá rí pé ẹni tó wà wá náà ń wà wá kú àbí tá a ń gbóòórùn ọtí lẹ́nu ẹ̀ má jẹ́ ká wọ arú ọkọ̀ bẹ́ẹ̀ ó ṣeé ṣe a lè ní kó dúró pa fẹ́ tọ̀ ẹni tó bá ẹ̀ka bọ́lẹ̀ tiwa kẹ́jẹ́ káwọn máa rìn tiwọn lọ so ẹni tó bá dẹ̀ rẹ̀ wá lásìkò yìí àsìkò ọ̀gìnìtì yìí tó bá rẹ̀ wá ẹ jẹ́ ká lọ sí hospital Ọlọ́run ṣe àwọn ilé ìwòsàn alábọ́dé wà ní gbogbo àyíká gbogbo wa general hospital oríṣiríṣi private hospital náà pọ̀ káàkiri ẹ jẹ́ ká gbìyànjú ká lọ sí hospital ẹ má jẹ́ ká lọ ra àṣàpọ̀ tàbí ká délé ọmọ ògùn tí dókítà ọkọ fún wa ẹ jẹ́ ká rí dókítà owó tí a ná tá a bá rí dókítà ká tó lọ ra ògùn owó yẹn ò wọ́n tó èyí tí a máa lọ ná tá a bá lọ ń ka àkàpọ̀ lọ́dọ̀ àwọn tí ò wọ́n ṣe yìí lẹ́lẹ́kejì ẹ jẹ́ kí gbogbo wa forúkọ sílẹ̀ fún health insurance scheme ìjọba ti gbé abójútòfò lórí ètò ìlera sílẹ̀ ẹ jẹ́ kí a ti gbogbo wa rẹ́gísítà kì í ṣe dandan kéèyàn tó ṣe ìjọba kó tó lè rẹ́gísítà àwọn ará ìlú tí ṣe oníṣẹ́ owó oníṣòwò náà lè ní àǹfààní ẹni owó pọ̀ kùsùn ọlọ́run àwọn ọ̀lẹ́. àmì ẹ ṣé wọn dúpẹ́ Dr. Olúṣẹ́gun Babátúndé general manager Ọ̀ṣun Ambulance Services Agency. torí pé iṣẹ́ tiwa kò láwó lọ ọ̀fẹ́ gbáà ni ẹ gbá wọn láago sórí àwọn ojú òpó ìbánisọ̀rọ̀ wọ̀nyí 0708 060 1212 tàbí. ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbó kìjikìji 104.5.